أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين aki oluwa oba gbogbo aye oba gbogbo eda oba gbogbo aye oba na oba oni oba ola ati nto to para mo be leyin ola oba ti nbe ti oni ku oba to niwa oba to le tita fi ngbo ona lo le tita fi nre enu ti nsoro agbara wa ko agbara oluwa wa ni adepe fun oluwa wa na olorun gbo pe wa amen akara ije pe ko si olorun mi afi olorun oba ti aro yin re yi ayọkọlọrun kò pé méjì kò pé mẹta kò bí mẹrin kò bí àti pé òjíṣẹ ńlá anábọ muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ ọlọrun ni alẹkọọkẹ ọlọrun àti gẹ ọlọrun kọ máa bá òjíṣẹ ọlọrun àti gbogbo àwọn aráàlú òjíṣẹ ọlọrun àti àwọn sàábẹ òjíṣẹ ọlọrun àti gbogbo àwọn tí wọn tẹlé wọn àtàwọn tí wọn tẹlé àwọn tí wọn tẹlé wọn fi káàdì gbogbo àgbáyé mùsùlùmí ẹbídọ́dọ̀ gbogbo àwọn afáwọn tí wọ́n kọ́ wa ní kéwù ọlọ́pàá ọ̀sálẹ́kùn dáadáa fún wa àwọn olùkọ́ ìlẹ́yìn foríjì wọn wọ́n ti ń bẹ láyé ọlọ́sálẹ́kùn àánú rẹ lórí wọn àwọn òbí wa tí wọ́n bí wa ọlọ́sálẹ́kùn dáadáa fún wa wọ́n tó dúpọ̀ ìlẹ́yìn ọlọ́pàá foríjì wọn wọ́n ti ń bẹ láyé ọlọ́sánú wọn ni wọ́n ní ọ̀tọ̀bọ̀tán dáadáa àbí ọlọ́run eléyìí tán sórí ètò wa tí a pè ní dáhàwátù nàìjíríà gẹ́gẹ́ bí a ti máa ń dá ara lẹ́kọ̀ọ́ nínú islam lórí kókó ọ̀rọ̀ kan àbí kókó ọ̀rọ̀ míì èyí tá a tó bá yẹ̀wò lé ní pẹ̀lú agbára ọlọ́run ọba àlékẹ́ọ́lá eléyìí tó ti pé yóò máa dá lórí ń tá a pè ní ìfẹsẹ̀rinlẹ̀ sínsin lórí ẹ̀sìn al-istiqamatu fil islam steadfastness in islam ìfẹsẹ̀rinlẹ̀ lórí ìgbàgbọ́ pé ẹni tó gbọ́ ọlọ́run gbọ́ kí ni àwọn nǹkan tá à ń retí lọ́dọ̀ rẹ̀ kókó ọ̀rọ̀ wa òun náà nìyẹn ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin tí ń gbọ́ wa bábá la fẹ́ gbọ́ ọlọ́run gbọ́ kò tí ì tó kákan sọ ọ́ lẹ́nu lásán àgbà tí a bá dúró lórí ìgbàgbọ́ tá a dúró tá a fẹsẹ̀ múlẹ̀ lórí ẹ̀ òun náà ní jẹ́ ìfẹsẹ̀ rinlẹ̀ sínsin lórí ẹ̀sìn eléyìí tó yẹ pé ládìínà ilábílẹ̀ stekọ́ọ̀mà kò ní sí ní tí jẹ́ẹ̀sì àfikẹ́ni tó ló ń gbọ́ ọ́ gbọ́ kó dúró lórí ìgbàgbọ́ tó gbà náà kó wá dúró ní ìdúróṣin tó yẹ pé bátẹ́gun bá fẹ́ látọ̀tún kọ́mọ́ gbé ìṣubú bọ́ bá fẹ́ látòsí kọ́mọ́ tì í lọ kúrò lórí ní tó dúró lé bọ́ bá fẹ́ látẹ̀yìn kọ́mọ́ tì í lulẹ̀ bọ́ bá fẹ́ látẹ̀wájú kọ́mọ́ gbelú kúrò lórí ìgbàgbọ́ tó lóun ní náà ó ní wọ́n pè ní al-istiqama àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní al-istiqama tu bíńtà ń pè ní istiqama ìyẹn ní ìdúró sinsin lórí ẹ̀sìn lórí ìgbàgbọ́ steadfastness hiya isibatun al-isibatu ìdúró gbẹ́n ìfẹsẹ̀ nílẹ̀ ìdúró pa alali islami lórí islam lórí ìgbàgbọ́ islam wa arkanihi àti àwọn oríkèéríkè àwọn orígun islamu alakọ̀kọ́ nu wa alali iman àti lórí iman ìyá ni ìgbàgbọ́ wa arkanihi àti àwọn orígun rẹ̀ àwọn òpó rẹ̀ àwọn orígun ìgbàgbọ́ wa alali ihsan wa rukni àti lórí ìdúró sinsin lórí ìsedada àti òpó tiẹ̀ náà bàbá wa wo mẹ́tẹ̀ẹ̀ta yẹn
ati al islam ati arkani islam furara re tin je islam opo re marun ni opo islam marun ni en to wa lo won ni gbagbo tun sin je muslimi gege be je pe en tan doju koju ona ni oni gbagbo tun je muslimi opo marun ni obodo du olori e dada opo akoko ninu islam ona ni shahadati an la ilaha illallah be jari pe ko si ona mi afi allah ati pe wa anna muhammadan rasulullah alabu muhammad oje se olon ni ori opo akoko ni e wa ni melo ni opo islam marun ni opo akoko ona ni pe gege bi en to lo ngba islam obodo mo pe olon ni kan ona la gbagbo a wa gba pe eyo kan lohun ko pe meji ko lo ko legbe ko sin to da be ko bi me ko bi ati pe anab muhammad sallallahu alaihi wasallam oje se olon ni wa iqamis sala opo keji ni ka ma kirun le ma ro lojumo opo la kata wa itaiz zakat ola ga ya zakat ninu duki ato ba le ke ola fun wa ka fun awon eyan be to lo nse loran yen le wa lori wa sawmi ramadan opo la kene ni ka gba yo ramadan wa hajjul bayt opo la ka ro ona ni ka lo se haji folohun so tamani istiqama al istiqama awa fani ala koko re ni ka duro sisin lori opo mararun ni ki gbagbo omo ye pe eyo kan lohun ko mo ye pe anabi sallallahu alaihi wasallam oje se olon ni ka ma kero dede ka gba awe dede ka yo zakat ka se lo se makka bonon ba fun alagbara lati se be iyan la koko wa ni elekeji ni ka tu duro sisin lori iman wa ala al iman wa arkanihi ati awon opo ti e na melo wa lo po igbagbo mefa lohun iman billahi ohun opo mefa lo ni opo akoko ona ni ka gba allah gbo opo gba pe olohun be aro olohun ni rere oju ṣugbọn igbagbo la ni pe olohun o ba nbe aro olohun asare gbogbo to se ari san to da ari san ma ari le ari ra wa gbogbo ti ba tin se mi o ni gbogbo ti nbe nkan kan lo enikan lo se gbogbo nkan ta ba ri o gbọdọ leni to se enikan lo se wa ise kan ni wa to olohun o ba se ari wa ri olohun ni rere oju a wa gbagbo pe enikan lo ni wa ẹnìkan lọ dá wa ìgbàgbọ́ àkọ́kọ́ nìyẹn wà mọ̀lẹ́kà ọlọ́run gbà pé àwọn mọ̀lẹ́kà ń bẹ àwọn mọ̀lẹ́kà ọlọ́run dá wọn látara ìmẹ́lẹ̀ ẹ̀dá ni àwọn náà tọ́lọ́ wọn bá dá ṣùgbọ́n mẹ́lẹ̀ ló wọn fi dá wọn nígbà tọ́lọ́ fi yẹ̀pẹ̀ dá wa ó fi ìmẹ́lẹ̀ dá wọn ó fi iná dá àwọn àlìjọ̀nù ẹlẹ́ẹ̀kejì nu òkú ẹlẹ́ẹ̀kẹta wà kútù bí i a gbà pé ọlọ́run ní àwọn ìwé tó sọ̀kalẹ̀ tó fẹ́ fi gáìdì wa tó fẹ́ fi tọ́ wa sọ́nà ẹlẹ́ẹ̀kẹta nìyẹn ẹlẹ́ẹ̀kẹrin wà rúṣùlì àwọn òjíṣẹ́ ọlọ́run bá rán àwọn òjíṣẹ́ sáyé pé ọyá ẹlọ jíṣẹ́ mi fáwọn èèyàn kí wọ́n sìn mí láti mú wa kúrò nínú òkùnkùn láti fi wá sínú mẹ́lẹ̀ lára àgbàgbọ́ nìyẹn òpó kẹrin nìyẹn òpó karùn-ún wàlíyàwó mele ààfin àgbàgbọ́ pé ọjọ́ kan bẹ táyọ̀ ní jáyé mẹ́ táyọ̀ tán tọrùn ọ bẹ̀rẹ̀ ọjọ́ gbẹ̀yìn táyọ̀ parẹ́ tí ọ̀run ọ̀ wá bẹ̀rẹ̀ a gbọ́dọ̀ nígbàgbọ́ pé àgbéǹde ń bẹ gẹ́gẹ́ bí mòmìnì pé lẹ́yìn ìgbà tó bá tún kú tán ọlọ́run bá tún yóò tún gbé wa dìde yóò tún sọ wá di ẹ̀dá padà láti béèrè lọ́wọ́ abáwọn àṣàyè ìgbàgbọ́ ọ̀yọ́ gbọ́dọ̀ fẹsẹ̀ rin lẹ̀ ọlọ́kẹfà wọ́n lè lọ ọgbọ́dọ̀ ní ìgbàgbọ́ pé à kọ́ gbà pé ọlọ́run a máa ṣe gbígbóná a sì máa ṣe tútù a máa ní kó kún a sì máa ní kó fangbà mí ìgbàgbọ́ yìí òun náà ni àwọn orígun ògbàgbọ́ nu tọ́ pé mùsùlùmí gbọ́dọ̀ dúró lórí bẹ́ẹ̀ orígun kẹta náà ni àlè ìsáà ni ìsáà ni wà rúkìnì ìṣe dáadáa òun wá ní òpin ẹyọ kan kí lóòpin ẹyọ kan òun náà antaabuda lọha òun náà ni kò jọ́sìn fún ọlọ́run ìwọ ẹ̀dá ọlọ́run tó ọjọ́ mú mi ní. ka anna ka taro ohu. ọwọ́ máa sin náà bí ẹni tí ń rí ọlọ́run ọ yọ dàbí pé òun rí ọlọ́run níwájú rẹ báyìí anabi sallallahu alayhi wa sallam fa ilan takun taro ohu anabi wa sallam pé bí wọn bá nígbà tó wá jẹ pé ìwọ òtí ẹ̀rọ ọlọ́run èyí tó dájú ni pé ọlọ́run sá rí ọ wọ́n yìí máa takùn yẹn pé abọ́lọ́run rí ọ abọ́lọ́run rí ọ agbọ́nàna ọgbọ́lọ́run ọ ọlọ́run rí ọ báwọn ọba wa rí ọlọ́run ẹni tí ń wò wá ní sẹ́kọ̀ọ́ ayẹka bẹ̀rù ẹ̀ àwọn afáàní tí jẹ́ sẹ́kọ̀ọ́ ọmọ ọlọ́run kan yóò dúró lórí muntaka alislam wal iman wal isan nínú torí àlọ́ jẹ́ pé ọba àlékẹ́ ọlá sọ báyìí nínú sílátù fún sílátù
Oluwa wi so pe that's the Quran 41. Bismillahi minash shaytanir rajim. Asani Olorun lowo shaytan. Bismillahir rahmanir rahim. Innal ladhina qalu rabbuna Allah. Ani to ba so pe Allahu Olorun ti mo gbagbo o wa lasan. Ki se nu nkan ni won fi so obodo se ni se obodo wu ni wa. O se ni se o wu ni wa iwa re yo jomo nto so ise re yo jomo nto so ke yo kan so lenu lasan ko mo gba Olorun gbo la wa je pe ise re ko je mo gbagbo iwa re ko je mo gbagbo iro Olorun pa o Oluwa ni awon ti won so be summastaqamu istiqama ni yo wa duro lori nti won so e won oku lori e ojoro oba won lori e orun na oba won lori e atagun fe oba won lori e ijija oba won lori e ori e na ni o dun ori e na ni won wa o to kan won ku lori pe olorun nikan olorun da ma pe ari pe olorun mi leyan olorun tatanazzal alayhimul malaa olorun to ba se be nigba ti won be laye awon malaika won wa ma ba won tatanazzal alayhimul malaika awon malaika wa ma ba won laye ta ba won ba won na won a ma ba won soro kini won so fun wa la takhafu wa ma tahzanu ama baru ama si banu je ko si baru fun yin ko si banu je fun yin tori pe olohun be pelu yin eyin lati gba olohun si igbesi aye yin olohun te wa gba yen o nbe pelu yin ko si nti ori e ma la ka wa ma ba won to ba se pe won du lori igbagbo won lo mu nkan mi won lo ma sebo won kan ma kirun elomin kirun wa kirun do yo tu gba ile o sa lo to ba kirun to gbogbo won la da lo tu gbe leri ko si gbagbo kankan to ni so lohun ju pe okan so lenu o si kirun lasan so gbogbo awon se re ko je mo se gbagbo malaika ni wa ba wa bishiru bil jannati lati o malaika ti won ma ba won wa wa ma so fun pe e ma beru e si ma banu je e ma dunu baye ba du ti o baba si tu le godo to kekere ninu to lo fe fun ilohun baba to wa ri bakan bakan mi ti o tu ri be se nfe e ma banu je olohun o ba ti pese aljanna kale fun yin nahnu awdiya ukum fil hayati dunya wa fil akhirah ruwani en to ba du lori be e malaika o ma so fun won pe awa lo re yin laye awa lo re yin laye nigba te wa laye nanu awliya ko fi laya ti dunia ase to ba du lori igbagbo omo eya oni awon ore ti o se foju ri awon ore ti won ni awon malaika ki sa awon aljannu ki sa awon imesu aljannu la awon mi ko rara imesu ni won ko rara ti won fi n se agbara iwo to ba ni igbagbo si olohun o ti ni agbara agbara to ni le ni agbara awon malaika agbara to olohun malaika wa ni won ro kiri ka re wọ́n ma bá ọ sọ̀rọ̀ sígbó ilé gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ náà lọ́la ń kà fún ọ tó pé látara ẹ́sìtè kọ́ ọmọ ẹ̀ mẹ́láàkà ń sọ fún ọ wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n sì wà rẹ̀ tọ́pẹ́ pé odúnú ìgbàgbọ́ ọlọ́mọ wọ́n wà púpọ̀ káàkiri ọ̀sẹ̀ ọ̀jẹ́ nílé ọ̀jẹ́ mọ́sálásí jẹ́ nílé èrò jẹ́ nílé egún ọ̀sẹ̀ rẹ̀ ó dúró sójú kan náà ẹ̀ wọ́n a máa sọ fún ọ pé àwa lọ rẹ́ rẹ̀ láyé kì í wá sáyé nìkan. wà á bí ṣírù wà ní àkírà wà á bí ṣírù wà ní ìjà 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 tuntun tó adùn rẹ̀. àwa lọ rẹ́ rẹ̀ àwa lọ rẹ́ rẹ̀ tó jẹ́ pé à ń jọ̀rọ̀ ẹ fún ọ láyé a tún ń jọ̀rọ̀ ẹ fún ọ ní alkiyama a tẹ̀lé ọ kúrò láyé àwa lọ rẹ́ tó rí láyé à ń bẹ pẹ̀lú rẹ̀ ò rí wa láyé tí wọ́n ń jọ́ ó rí wa àwa lọ̀rẹ́ rẹ̀ àti pé bọ́ bá jẹ́ni tó dúró lórí ìgbàgbọ́ ta wí ọ jẹ́ ẹni tó ní àwọn ọ̀rẹ́ kan tí ò sí fojú rí wọ́n á ní àwọn lọ̀rẹ́ rẹ̀ láyé àwọn lọ̀rẹ́ rẹ̀ lọ́rùn wà lẹ́kùn fi ẹ̀ẹ́mọ́ ìtàṣìṣẹ́ yìí ń bẹ fún yín lálùjẹ́ nínú tó lọ ń pèsè fún nígbà tó bá kúrò láyé ẹ mọ̀ ẹ́ rí àwọn nǹkan tó jẹ́ pé gbogbo ohun tí ọmọ ẹ̀dùn yín nínú nìkan lẹ́mọ̀ rí ọmọ ẹ̀yá èèyàn lè rí ní tí ọmọ ẹ̀dùn nínú nǹkan láyé ọmọ rídùn náà ọmọ rífà ló jẹ́ láyé bọ́lá ń ṣe dáyé nìyẹn ayé ìsebì kẹtẹ́nì kó ti máa rí dùnú nìkan ọlọ́run dáyé dẹ̀ ayé ìsebì kẹtẹ́nì kó ti máa rí bànújẹ́ nìkan tí ò ní rí dùnú méjèèjì ọmọ mix mára wọn ni ṣùgbọ́n ilé ibi kan bẹ́ tó jẹ́ pé kò sí ìdùnnú ń bẹ̀ iná nu ẹni bá kúrò lẹ́yìn tó bá pe iná ló láǹdì sí wàhálà kò sí ìdùnnú kankan bẹ̀ bẹ́ẹ̀ náà ni ilé kan bẹ tí ò ti sí bànújẹ́ kankan àlùjẹ́nà nìyẹn paradise paradise ẹni tọrọ rẹ bá jẹ́ sí àlùjẹ́nà nígbà tó kúrò láyé kò sí ìbànújẹ́ kankan fún olúwa ní nǹkan tí ọmọ dùn yín nínú kan lẹ́ẹ̀mẹ́rí.
ولكن فيها ما تدعون ولكن بابيري لما فوي ولكن بابيري لا يريد بوبي سوف يكون لك بوبي بابيري قتلوني بابا يبوني بابا دنن او فاني اولندا ان اوسنيلي يا لكني ممبر اولو عدا دنن اوسنيلي كاني كاني ممبر كوسيا كامب اولو عمواي او ميسي ميديتي قوى يبدو بلاي ياسين بلاي انا بلاي او ما مالي ميديتي Oh my young bunny to tutu. Eh, oh my little one, my little tutu. Oh my little do, oh my little kickers. Well, I'll dinner for sicky kaka kambe. Nina, kosibaru kaka kambe, uncle Lawa. And it's the karma. It duros is silurious. Lodi, man. Ah, uncato talk me all over about powerless, eh, babe. Fast talking, come out. Eh, Al-Quran. Oluane, no, so that to. Sure. Aha, so that to hold. Olane aya 112 first take him kama umert first take him kama umert asada pa ni iyan olamba nabi pere anabi duro lori igbagbo yi sallallahu alaihi wasallam mo ye ku lori igbagbo bi awon eyan tin yi pada ninu ilu mo je oto iwo duro lori igbagbo olon pa nabi lase be pe ko duro sinsin lori amen wa man taba ma ale ko mo je won kan gbogbo awon ti won tu ba ta won gba pe olon nikan la won ma sa won se nkan mi awon ni pe nkan mi leyin olon ka won no ya duro sinsin lori be ase tolon pa nu yani baba jennet fe gbo olon gbo lo to olon pa lase pe igbagbo to gba ye duro sori e mo tori pe adawo kan de ko sare ku mi igbagbo re ko so gbagbo nu ona to nto yen duro soju ona yen bo ba wa loju ona yen bo won ti ma gbe ni ku nbe yo fe de lati gbe oku nbe iwo lo ni gba eh adon ti shetani se o le ri pe la to ti du aksara mu shakirin o goro awon yen to da sori ile won o ni je ku won dupe fun eh o sa ni nbe o wa ta wa ni wa ka kiri iwo to ba fe du lori igbagbo fe gbo lon nikan bo shetani o wa ba o fe yi oku loju ona yen awa ko ba lo se wa fese mi le to taku aliste komo mi ni ke yo taku soju ona igbagbo pelu olohun ko taku se be ko si nti ode ti o gbe mi ku nbe eh ele na ni to wa aliste komo awa fa won eri istiqama yi one pa enkan wa ba lo bo muhammad wa an sufyan bin abdullah as-sadi oruko ole na ni afa wa dani sufyan ibn abdullah al-thaqafi radiyallahu ta'ala anhu wa yanusi asaba yipe qultu ya rasul allah mo ba nabi mo wa so pe re anabi ro ti se olohun qulli fil islam so ro ka fun mi ninu islam ta nse yi oro kan kawlan gbonu nkan to se pe la sa'alu anhu ahadan mo ni bere lowo enkan mi ni pa re mo do iruka aya fi woni kan ala qul amantu talabi yusufu pe oro kan to se pe to ba ti so fun yo ye mi mo si need lati bere lowo ni kankan mi mo ju bo ba ti wi fun mi lo ki wa lo mi da lo amantu billahi ala mi so pe mo gbo olohun o ba gbo summa staqim gege gba na se wi ala mi ni wi pe mo gbo olohun gbo eni lo fi wi yen o ni to ba wa wi lenu te ko ti to summa staqim wa du olohun to wi mi ko duro sisi lori e yen pe ni alistiqama bo se ri ni pe dandan ni wiwi lenu pe mo gbo olohun gbo ko ti to afi ko duro lori e ko mo igbagbo re ko duro lori e eleyi na ni oro nipa alistiqama oro po won beere lowo sunila abi bakr radiyallahu ta'ala anil sunna onja leva koko Abu Bakr Tinja or Timothy Mojisan Lanobo Muhammad Sallallahu Alaihi Wasallam Oni Khalif ala koko ma ti anabi lo en to koko se jaba Islam Abu Bakr o abere lo wa re pe soro fun wa nipa al-istiqam fa qala alla tushriku billahi shay'a o ti de be na ni pe o gboro se bo pe lolohun o gboro ma sin kan mi pe lolohun o gboro ma pe nkan mi pe lolohun o gboro ni soro ko lo ma pe nkan mi nipa to ti lolohun nkan na ma pe bo ba ti se be o ni istiqama ni yani o duro soju ona kan a duro soju ona kan ba na ni won beere lowo sayyid umar ibn khattab radiyallahu anhu khalifa lakaji umar ibn khattab an al-istiqama won beere lowo ara ni pa al-istiqama faqa wa da walum bay pe an tastaqima ala al-awamir wal nawahi wa lawa ona ni nti je be na ni ko duro sisin lori awon ase to lo npa ko je pe n to lo npa o lase lo mo si awon to lo ni ko mo se ko jina si bi afa umar ibn khattab موسى تو على استقامة يا بنا وبرنا عثمان بن عفان رضي الله تعالى عنه عثمان
bon afan tin ja le fele kan ta ni pa al istiqama fa na al istiqama bon ti de ba na ni ya al ikhlas al ikhlas ke o se mi mo folon ko de pe olon ni kan le yin o ma ba naja ko mo bo shaitani lo ko mo fi sotu ko mo fi sosi ko mo lo si bizin lo straight ko duro lori iman ni re be ni o be lo wa fa wa la ni ibn abi talib lam ma si ra al fele kan al ibn abi talib pe kini de al istiqama wala hiya al ikhlas o lo wa na o lo pe الاستقامة يعني أداه الفراهل أداه الفراهل كي يوم منطلون سلونا يلي لوري كما موه كما فراري بأنا لوري استقامة أفاوا أكرنا وفاس قال أبو الليس نما كل قرين أبو الليس فرحمه الله تعالى علامة الاستقامة علامات الاستقامة أنت بان الاستقامة إنك ما واري لور أولا على كوكا حفظ اللسان أنت بان الاستقامة يوم سواها بوبو ركولا سو بوبو نجا كولا جي يوم رتا كي سو يوسي مونجا تا كي جي كوني ما جي حرامو أنا كد يوم سواها للا كوكا سالسا الاشتناب عن ظن أنا ريوجنا سي موروكي موروكي أنت بان الاستقامة كوني ما روكي أنت بان دانو جنيو ما سو مسلمي كيما جو لوري بي ا مورو بي لا با تاتين لو ني كان لو سي النبي صلى الله عليه وسلم القران اور التنبو ذن كثيرا من ظن ادن سيو ان بعد ظن مورو بي توري بي اوغورو ري اسني ما جي رو ني بادا جي الا كتا لا دو ابو لي انا ني ابو ان السخوليه انا تيو نستقام يو جنا سي ما في اوي يسي يي بلن بافون انت يا فاوين كي اتكم افيس يا ايها الذين امنوا لا يسخر قوم من قوم والله انك جوك ما في جوك سي يا عسى يكون خيرا منهم او دا اون سوما كو دي بي اوان دو ني تان في سي ان ني ودا جو ني لو دو لو بي با وا دا تو ني تيل تبا فون سي يا اولو بارا دي كو ودا جو ني لو الا كان رابعا هنا ني رد البصر ان طبعا نستقام يوم رجو رسله bobo nkan na ko la wo ma wo haramu ma awon tolon selewo goju aru goju re kuro nbe ntolon selewo laye da wa aye ti awon yan ri o ka kiri ni kizi we na la ma wo awon eleko won ni wiwu akoko to kan ri lojiji olorun fori ora jo mo to ba ti da oju re pada lele keji o ti dese eleka o mi san si de kon lisa ara lo ba ni se ko ma yo ma so dudu oro ko ni ma je opuro ahan re yi won fe ko won fe so dudu oro to ba pe lo to lo fe je ni to ni gbagbo sọlọhun to so ki gbagbo yen ko do sisin lori e eleke fa sadisan an fa ku fi sabila awon la je ni ti o ma na to ba ni sojo ona olohun an nta ba ni sojo ona olohun eni mi wa si wa to koja lo an so fun wa pe wa sala si wa ni maruf tin an ko lo gbana lo ma ran lo se o ba ran yi si o ran ona lo la ra ba sala si olohun kan na wo da ni kan na sojo ona olohun la ran ti o ba ni ko la ni fe si ni بناني سابي انا عدم الاسراف كوني وما ننا اقبا اني تو نستقام كوني ما ننا اقبا كوني ما نو ور ني مي نو كنا توري بي او تو نو با فون وا اولون لو فون وا او سي كان لو دادا الا كان جو الله يطلب العلوى كوني ما سي موتو موتو كما وو كاكري لوري له يون ري يي اقبا ري يون ري سيله bọlọrun se fẹni ọlọrun fẹ ka re iye apa wa sile elekesan al muhafaz ala salawatil khams abu laifi oni eni ti o ni istiqama yo ma so irun re mara anu yo ma kidada ko ni ma parun je yo se ma kidede gẹgẹ bi muslimi bawo lo se ma je muslimi to ni kirun ninu ndade to se wale meleni agora ali muslimu lo ko si kirun wallahi o ke se muslimu muslim by name not by action oh you are not recognized by Allah olohun recognized as a muslim to ba ye pe oruko nikan lo ko nje ya lo ma kirun to ba je ni ti kirun tele lo ma kirun irun ni o so de ni tin je muslim lo do olohun al farq bayna al iman wal kufr as salam in din so yes di oni gbagbo irun ni bo ba ti kirun category as sinu oni gbagbo ni islam inu kefiri lo wa نعم الا كسن الا كوا وانا الاستقامه على سنه وبلو غو اوجو انا سنه تنبو محمد يي كوا دو لوري انت انا بي كوا لا سي تو بو وان يوجو او انت انا بي كان ما سي كما سي او يتو ني كما ديبه كفيل كما ديبه رارا بوغو الي اون الاستقامه كوكو وا سي وله ني اون ني كادو سيسي لوري اسين الي تو با تي سي الي او تي تو والله اورو ما با ني كان تي تو اورو ما با ني كان تي تو
ma a ki duro ti olorun ni o tun fe fi sotun o tun fe fi sosi o fe fe bikini kan support ti olorun olorun si ti tolohun nikan baba ti wa lo fe mu nkan kan fi support ti olorun olorun fi ole ati nkan to mu ni eh yo wa ku wa ti to mu eh ya di mo olorun kan di mo opo olorun koko wa si wa le ni ni alistiqama baba jo la ta jamu muslimi baba ni pe lo to lo fe jo ni gbagbo duro pelu olorun ko si ma be olorun ko si ni gbagbo so olorun abi ba le ko la le ta gbo le ni olorun jo se wa lanfani olorun ko se wa ni onugbagbo ododo gbagbo wa na olorun jo wulo fun alaye olorun jo wulo fun olorun alafori je olorun olorun fori ese wa je wa olorun ko wa sa lekun anu re lori wa iwo na to gbo wa gbogbo e tin do ninu igbesi aye re olorun je o baje ebe to ko le ka zo olorun sele ba wa se olorun re olorun je o daru abara wo le ni wa nigeria an pa le ma dibo olorun jo ja se won fun wa ani ti o do ba ti o tulu se ti ni o bi lalafia ko ba gbo sipo awon ti o do ti o tun daru to tun baje si a fe won ma olorun ma wa tulu wa yi se la la ila ila la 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 ila ila la muhammadu rasulullah ila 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 la subhana rabbika rabbil izzati amma yasifu wa salamun ala al mursalin alhamdulillah Abo masalasi wa ni marufu di ni belati wa central mosque wa ani di lo an ko lo gbe ni olorun ba ran se ran lo ni jagbe mi ni masalasi na wa lego marufu di primary school ni number 19 jagbe mi street jagbe mi street so gbe ni olorun ba ran se ran wa lo olorun wa pelu wa account number wa won fi sori eto yi e baba wo nbe olorun wa se ran fun wa subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil العالمين صلوا على النبي صلى الله عليه وسلم